الحلال بين والحرام بين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين وعلى آله وأصحابه أجمعين ومن سار على نهجهم وسلك مسلكهم إلى يوم الدين. أعوذ بالله من الشيطان الرجيم. ولا تكونوا كالذين تفرقوا واختلفوا من بعد ما جاءهم البينات وأولئك لهم عذاب عظيم. يوم تبيض وجوه وتسود وجوه، فأما الذين اسودت وجوههم أكفرتم بعد إيمانكم فذوقوا العذاب بما كنتم تكفرون. وأما الذين بيضت وجوههم ففي رحمة الله هم فيها خالدون. أما بعد، adúpẹ́ fún Ọlọ́run ọba wa, ọba tí ó ní kí a bẹ̀rẹ̀ àwẹ̀ Ramadan láti ọjọ́ Jumu'ah tó lọ. Ọlọ́run sì tún ní kí a di Jumu'ah tó nínú oṣù Ramadan, tí ń jẹ́ pé àwẹ̀ sí dídí ọjọ́ mẹ́jọ lénìí. Ọlọ́run ọba àlìkẹ́lá kó má ṣe dákun, kó má ṣe fi wá sínú àwọn tí wọ́n mọ ìgbẹ̀yìn oṣù Ramadan pẹ̀lú ẹ̀sìn, pẹ̀lú àlàáfíà. Gbogbo àwọn ìṣòro tí ń bẹ nílé lóko tí ó ṣe sábàbí tá a fi wà ní inú ilé pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run ọba àlìkẹ́ọ́lá, kọ́nà ọba àlìkẹ́ọ́lá má sábà kálẹ̀ kí oṣù àlùbáríkà yìí tó kó láàrin wa. Adúpẹ́ fún Ọlọ́run ọba àlìkẹ́ọ́lá tó ṣe wá kù dé àsìkò yìí, àti ń ṣe ọjọ́ kẹjọ oṣù Ramadan 1441 May 1st 2020. À ń tẹ̀síwájú lórí àwọn ẹ̀kọ́ wa, kọ́lọ́run ọba àlìkẹ́lá má ṣe fi albarka sí fún wa. Àkọ́kọ́ nínú àwọn ẹ̀kọ́ wa, òun náà ni èyí tí a ti mọ̀ pé òun náà la máa ń tẹ̀síwájú yẹn, tí ń ṣe àlàyé lórí maqasidu thalathatil usul, àwọn tí ń jẹ́ kókó tí ó yẹ kí a rí gbọ́yé níbi ọ̀rọ̀ bàbá tí wọ́n kọ tírà tí ń jẹ́ thalathatul usul. Wọ́n náà là ń tẹ̀síwájú lórí ẹ̀. Àti bọ́ sínú al-muqaddimatu thaniya, ìtìsíwájú ẹlẹ́ẹ̀kejì tí bàbá yìí tẹ̀síwájú, tí a sì ti ka al-mas'alatul ula, èyí tí ń jẹ́ iṣu alákọ̀ọ́kọ́ tí wọ́n sọ fún wa nínú àwọn mẹ́ta ìyẹn tí wọ́n sì tún ṣàlàyé wípé ó jẹ́ dandan fún wa. àti kàyẹn náà a sì ti sọ kí làwọn tí mẹ́ńbẹ̀ lánàá pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run ọba àlìkẹ́ọ́lá. أما تسواج عند قول المصنف رحمه الله تعالى، قال: الثانية أن الله لا يرضى أن يشرك معه أحد في عبادته، لا ملك مقرب ولا نبي مرسل. والدليل قوله تعالى: وأن المساجد لله فلا تدعوا مع الله أحدا. أفوان جي وانينو ترايين بين ẹlẹ́ẹ̀kejì nínú àwọn alámọ̀rí mẹ́ta tí wọ́n tó sọ fún àwọn kó jẹ́ láti mọ̀ àtọkùnrin àtobìnrin wa tí a jẹ́ mùsùlùmí, tí yẹn bá ti bàlágà ti dọ̀nà yẹn lórí ẹ̀ láti mọ̀. ẹlẹ́ẹ̀kejì nínú ẹ̀ òun ni pé anna Allaha, dájúdájú Ọlọ́run ọba wa tí ń ṣe Allah, la yarda an yushraka ma'ahu ahadun fi ibadatihi, la yarda, kò ní yọ́nú an yushraka ma'ahu ahad, kí wọ́n pa nǹkan kan papọ̀ mọ́ fi ibadatihi, níbi ìjọsìn rẹ̀. Ọlọ́run ò ní yọ́nú láti pa nǹkan kan papọ̀ mọ́ níbi ìjọsìn rẹ̀. Gbogbo ẹnikẹ́ni tí yẹn bá papọ̀ mọ́ nínú ìjọsìn rẹ̀, Ọlọ́run ò yọ́nú sí. Bàbá wa fi eléyìí nílẹ̀ pé la malakun muqarrabun, kò gbọ́dọ̀ jẹ́ màláìka Ọlọ́run tó súnmọ́ Ọlọ́run jùlọ, wala nabiyyun náà màláìka, wala nabiyyun mursalun, kò sì gbọ́dọ̀ jẹ́ ànábì tí Ọlọ́run tún ránṣẹ́.
so tí ó bá ti wá jẹ́ kíní kejì wọn ìyá jẹ́ pé àwọn tí ó wá tó méjèèjì ọlọ́run ò ní yọ́nú kí èèyàn pa wọ́n papọ̀ níbi ìjọsìn rẹ̀. wad-dalilu qawluhu ta'ala àti pé ẹ̀rí lórí eléyìí òun lọ́rọ̀ náà ọba àlìkẹ́lá tó sọ báyìí pé wa anna al-masajida lillah àti pé dájú àwọn ibùfi orí balẹ̀ tí ọlọ́run ọba àlìkẹ́lá ní ṣe fala tad'u torí náà má pè ma'a Allahi ahada pẹ̀lú ọlọ́run ẹnìkankan nǹkankan ẹ má pè nǹkankan pẹ̀lú ọlọ́run ọba àlìkẹ́lá. sókí báyìí náà látú a máa ṣàlàyé àwọn tí mẹ́mbẹ̀ láti ọ̀la insha Allahu ta'ala tí a sì máa jàǹfààní kí ni al-istinbatu tí onímọ̀ ìtúnfẹ́ mú jáde mi àyà tí wọ́n fi ṣe ẹ̀rí kí ọlọ́run ọba àlìkẹ́lá kó kún wa lọ. ẹlẹ́ẹ̀kejì nínú ìjókòó wa wọn náà ni tẹ̀síwájú lórí al-asalibu an-nabawiyya fi at-ta'amul ma'a akhta'i an-nas a sì wà níbi taqdim ìtì gbáwájú afá tí wọ́n kọ tírà yìí. qala hada'ullah wa qad sara an-nabiyyu sallallahu alayhi wa sallam ala nurin min rabbihi salikan sabila inkari al-munkar wa tashihi al-khata'i ghayra mutawanin fi dhalik. ومن هذا وغيره استنبط العلماء رحمهم الله قاعدة لا يجوز في حق النبي صلى الله عليه وسلم تأخير البيان عن وقت الحاجة. نيبتي أفايتي فين الفوا إتنجي يروري لك تاتي ما في كويوا بي إتسي أتوسي نلنا القرآن نكيسي تتو تيسي مواري وبدا ọlọ́run ṣàtúnṣe ànábì mẹ́rin lẹ́yìn náà tún mú ẹ̀rí mìíràn wá bí àwọn sàábì ńsẹ́lá Muhammad gan àwọn ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí wọn tí ọlọ́run ọba àlìkẹ́lá ṣàtúnṣe wọn tí ó mú wá bí méje tí ó sì jọyé pé ó pọ̀ jù báyìí lọ. àfáà wa ń tẹ̀síwájú pé àti pípàápàá ànábì sallallahu alaihi wasallam nínú sẹ̀mí ayé rẹ̀ nígbà tí yẹ kí bọ́lọ́run ọba àlìkẹ́lá sì fi ìlànà lẹ̀ ní pé ká má dákẹ́ lórí àtúnṣe ká má ṣàtúnṣe ká má ṣàlàyé ànábì náà wá rìn lórí tí ń jẹ́ ìmọ̀nà látọ̀dọ̀ ọba rẹ̀ bó ṣe wọnú al-Qur'an tí ó ń rin ojú ọ̀nà ìmọ̀ kọ́ tí ṣẹ̀ríà bá kọ́ tí làákàyè náà sì gbọ́dọ̀ takò tí làákàyè bá dá lálàáfíà tí ó sì ń rin ojú ọ̀nà ìmọ̀ ṣàtúnṣe àṣìṣe àwọn èèyàn láì ṣe pé ànábì wa ń kọ́lẹ̀ àbí ń fà sẹ́yìn kò ànábì ò ní mọ wá fà kùnùnù kíákíá náà ní sáré mọ́ sí tó bá yẹ kó wọ́n sí ní ìlànà tí Qur'an gbé kalẹ̀. ومن هذا لا ترى إلا نتا نبي الله لا ترى ما يكو بلون سي كو نبي لوري بي قرآن ما نسي أتوسني ما نسلايني ما نباكيسني وغيري يتوان كان مين إنه أوان انتي جوبه. so وإن كان في هذا الكلام إشكال لكن ميوتي في سي كومنتي أقوى لوري أقوى أو رافين ما قاري تقديمي ما كومنتي جنرالي لوري أوان تلاكي توسي باتاكي لكن يلي مشايلي يلي سي مولبه يعني بلا ترى ìlànà àwọn nǹkan tí àwọn mention nu Qur'an níbí nípa bí àwọn nǹkan ṣe wá tí Ọlọ́run jí ṣàtúnṣe ànábì jí ṣàtúnṣe àwọn sàhábí wa ghayrihi àtàwọn àyà míì náà tí àwọn ò dákọ ọ̀nà tá a lè gbà tú tí ó fi lálàáfíà ní ọba nìyẹn látara rú àwọn ẹ̀rí báyìí làwọn onímọ̀ ṣe fàyọ kọ́lọ́mbà wa kẹ́ wọn àyè tí ń jẹ́ qaida kan principle kan tí ó sọ báyìí pé la yajuzu fi haqqi nabi sallallahu alaihi wasallam ta'khirul bayani an waqtil haja ibaratu wa ilmiyatu wa daqiqa ni kama dako annabi sibe la yajuzu ta'khirul bayan an waqtil haja bukatun tí wà nínú ọ̀rọ̀ àfà àdìgbàtà padà sàwọn àkíyèsí lápapọ̀ ní odidi ìjókòó ẹyọ kan. àfà ń sọ pé kò lẹ́tọ̀ọ́ ní bí tá bá ń sọ̀rọ̀ nípa ànábì báyìí pàwọ́ ànábì là ń sọ so kò lẹ́tọ̀ọ́ kí èèyàn lọ àlàyé lára kúrò ní àsìkò tí bùkátà pèpè fún. ìtumọ̀ kọ́ìdà yìí ní ṣókí báyìí náà ni pé gbogbo àsìkò tí ó bá yẹ kíyàn ṣe àlàyé nǹkan tí Ọlọ́run ọba àlìkẹ́lá fi rán ànábì sallallahu alaihi wasallam kò lẹ́tọ̀ọ́ kí ànábì sallallahu alaihi wasallam tá bá ń sọ̀rọ̀ nípa ànábì kò lẹ́tọ̀ọ́ kí ànábì sallallahu alaihi wasallam ntọ́lọ́run ni ó ṣe àlàyé láwọn òfin láwọn ìdájọ́ kó wá jẹ́ pé yóò gbé kó lásìkò tí àwọn èèyàn tí Ọlọ́run ránṣẹ́ tó ránṣẹ́ sí
tí wọ́n náà lọ rán sí wọn tí wọ́n sì mọ̀ pé àwọn òfin yìí àwọn ò lè gbọ́ yé àfi ká nábì ṣàlàyé ká nábì wá gbé àlàyé yẹn tayọ àsìkò àti wọ́n ní bùkátà sí kò lẹ́tọ̀ọ́ ànábì wà nábì sallallahu alaihi wasallam a gbọ́dọ̀ fi irú ìròyìn ànábì sallallahu alaihi wasallam kọ́ìdà yìí kọ́ìdà ńláńlá púpọ̀ ni la shakka ànábì sallallahu alaihi wasallam ni ọ̀rọ̀ yìí ni ó ń lọ bá nípìnlẹ̀ tó sì jẹ́ pé òun ni tí ó jẹ́ sábàbí ńláńlá táwọn afáàsì sọ̀rọ̀ lórí ẹ̀ púpọ̀ kọ́ìdà usuliyya ni bọ̀tà á sì padà wá dáadáa nígbà tí a bá fẹ́ kán máa papọ̀ lórí ọ̀rọ̀ tí mẹ́nu tẹ́lá insha Allah ta'ala ní ìwọlé ọ̀rọ̀ lásán. ثم قال هذا وإدراك المنهج النبوي في التعامل مع أخطاء البشر الذين لاقاهم النبي صلى الله عليه وسلم من الأهمية بمكان لأنه صلى الله عليه وسلم مؤيد من ربه وأفعاله وأقواله رافقها الوحي إقرارا وتصحيحا فأساليبه عليه الصلاة والسلام أحكم وأنجع واستعمالها أدعى لاستجابة الناس واتباع المربي لهذه الأساليب والطرائق يجعل أمره سديدا وسلوكه في التربية مستقيما ثم إن اتباع المنهج النبوي وأساليبه فيه الاقتداء بالنبي صلى الله عليه وسلم الذي هو أسوة حسنة لنا وما يترتب على ذلك من حصول الأجر العظيم إذا خلصت النية أفايت سواجن كل إيتا صيبو سريني أتكي كي يما إلى النبي صلى الله عليه وسلم lórí báwo ni a ṣe ń bá àṣìṣe àwọn èèyàn lò àṣìṣe àwọn èèyàn tó pa Nabi sallam tí ó bá pàdé tí àwọn náà bá pàdé tán jọ sí ẹ̀mí ká mọ eléyìí nǹkan tí ó jẹ́ pé ó pàtàkì púpọ̀ ni tá bá fẹ́ sọ pé pàtàkì rẹ̀ ó láyè tí ó tóbi púpọ̀ nínú ìpàtàkì tí mùsùlùmí gbọ́dọ̀ mọ eléyìí wọ́n jẹ́ bí fíkọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kẹrin táfà ìfìrin lẹ́nu tẹ́ra yìí pé a jẹ́ pé ìmọ̀ ṣe àtúnṣe àwọn èèyàn al-manhaju nabawi ni ìlànà ta nábì náà ni bó ṣe jẹ́ lànà tí Qur'an gbélé fún wa pé káwá mọ ìlànà yìí pé bá nábì ṣe máa ń bá àwọn èèyàn lò ní nípa àṣìṣe àfáàyè ń di oyè pé ó pàtàkì pọn gan torí ànábì nìkan lẹ́ni tó yẹ pé Ọlọ́run ọba àlìkẹ́lá ó kún un lọ́wọ́ kò lè ṣàṣìṣe ní ọ̀rọ̀ rẹ̀ látọ̀bà dọ́dọ̀ rẹ̀ gba àwọn tí Ọlọ́run ọba àlìkẹ́lá àti òfin ránṣẹ́ sí ànábì sallallahu alaihi wasallam yóò ó jẹ́ tọ́ka látọ̀dọ̀ Ọlọ́run fún ànábì tá ànábì lè jẹ́ ẹni tó ṣàṣìṣe gbogbo àwọn nǹkan tí ó ní bùkátà sí kí Ọlọ́run ọba àlìkẹ́lá pé ànábì sákèésí Ọlọ́run ti pè é lákèésí lórí gbogbo nǹkan wọ̀nyẹn ajẹ́ ká wá kọ́ sí ẹni tí ò lábùkù yẹn òun ní fi ń dáa jùlọ pẹ̀lú pọ́lọ́n kún lọ àwọn iṣẹ́ rẹ̀ àwọn ọ̀rọ̀ rẹ̀ ìtí ń jẹ́ ìránṣẹ́ Ọlọ́run ọba àlìkẹ́lá ó tẹ̀lé papọ̀ ni ó rìn papọ̀ pẹ̀lú ẹ̀ so kì í sípà ànábì dọ́rọ̀ sọ àbúdá iṣẹ́ kan sí ìyálà ìkọ̀rọ̀ọ̀rọ̀ ní pé Ọlọ́run fi nǹkan yẹn rinlẹ̀ pé bó ṣe rí níta ànábì àti fi nǹkan rinlẹ̀ ànábì fi nǹkan rinlẹ̀ fún wa pé n tí lè ṣe yìí sì da jẹ́ pé ànábì ò lè dédé sọ bí ìbáṣe pọ́ Ọlọ́run ọba àlìkẹ́lá ni ó ní ó sọ àbá ànábì ń ṣàtúnṣe àṣìṣe ẹnìkan náà ni kò approve ẹ̀ bó ṣe approve ẹni tọ̀hún àmọ́ pé ànábì ò dédé sọ gbogbo àwọn ìlànà tá ànábì sallallahu alaihi wasallam bá tó wá lò ìkẹ́ àti ọlá látọ̀dọ̀ Ọlọ́run kó máa jẹ́ tiẹ̀ òun ní fi ń wà áhìkàmù jùlọ òun ló kún fọ́gbọ́n jùlọ tó bá níyàn ní hikma láyé tá a bá wo tí ń ṣe tí ò bá sí dédé tànábì níbi ń pe àwọn èèyàn sójú ọ̀nà Ọlọ́run àbí ń ṣàtúnṣe àwùjọ ènìyàn ní hikma kíyàn lo ìlànà tànábì sallallahu alaihi wasallam òun ní fi ń bá ọgbọ́n lọ jùlọ òun ní fi ń ṣe déédé jùlọ nínú òye òun ní sì máa fi ń ṣàǹfààní jùlọ wà ń jà bákan náà ìwà lo ìlànà nabi sallallahu alaihi wasallam àwọn ìlànà nabi sallallahu alaihi wasallam òun ni ó yára tètè pé àwọn èèyàn láti gbọ́ ní téèyàn bá fẹ́ pè wọ́n sí so bákan náà kí ẹni tí ó ń rí àwọn èèyàn kó tẹ̀lé àwọn ojú ọ̀nà wọ̀nyí àwọn ìlànà wọ̀nyí àtàwọn ojú ọ̀nà wọ̀nyí tá nabi sallallahu alaihi wasallam tí ó fi ṣàtúnṣe àwọn èèyàn yóò jẹ́ kí àlámọ̀rí rẹ̀ kí ó ṣe déédé yóò sì jẹ́ kí ìlànà ìṣe rẹ̀ níbi ìrè àwọn èèyàn kó sì dọ́gbadọ́gba lẹ́yìn náà wọ́n tó ra fáná níbi mo ṣe ń wò pàtí mo ti kàkí máa rìpítì kíkà wọn lẹ́yìn náà afáìfin rẹ̀ ń pé dájúdájú ìtẹ̀lé ìlànà tí ó jẹ́ títà nabi sallallahu alaihi wasallam àti àwọn ìgbàṣe rẹ̀ lójú ọ̀nà tí máa ń gbà ṣe àtúnṣe lójú ọ̀nà rẹ̀ níbẹ̀ níbi títẹ̀lé yìí
fẹ́ni tó bá tẹ̀lé pé ó kọ́ṣe ànábì sallallahu alaihi wasallam náà ni tó jẹ́ pé ànábì ni olùkọ́ṣe dáadáa fún gbogbo wa bọ́lọ̀ ń ṣe jẹ́ òye wa àti pé gbogbo tí yóò wá jẹ́ research tó jẹ́ pé yóò tòlé tí ó ṣẹlẹ̀ lórí pé yẹn tẹ̀lé ànábì sallallahu alaihi wasallam ó kọ́ṣe ànábì sallallahu alaihi wasallam so eléyìí náà tó láti fi mọ̀ pé pàtàkì ní kéèyàn tẹ̀lé ní ńláńlá tí yẹn ó rí ńbẹ̀ tí ó ṣẹlẹ̀ nígbà tí yẹn bá tẹ̀lé ànábì sallallahu alaihi wasallam pẹ̀lú májẹ̀mú pé táníyàn bá dáa gbogbo ẹ̀sìn tí yẹn bá ṣe àti kò bá ṣe àníyàn rí ńbẹ̀ so asán ni ó já sí so kọ́láwọn ọba àlìkẹ́lá kó mọ́ṣá tọ́ wa sí ọ̀nà àfa àti pàkíyèsí sí májẹ̀mú méjì tí Ọlọ́run fi ń jẹ́ kí iṣẹ́ jẹ́ ìtẹ́wọ́gbà fún wa báyẹn ìtẹ̀lé ànábì káníyàn sì dáa. ثم قال معرفة الأساليب النبوية تبين فشل أساليب المناهج الأرضية التي تسخر بها الآفاق أو تسخر بها الآفاق وتقطع الطريق على اتباعها وتقطع الطريق على أتباعها فإن كثيرا منها واضح الانعراف وقائم على نظريات فاسدة كالحرية المطلقة أو مستمد من موروثات باطلة كالتقليد الأعمى للآباء والأجداد أفانت سواجن كي إما إلى ناتي وجاتي النبي صلى الله عليه وسلم يوم شيء على إفوا يوم جوها سوا كي كونتي àwọn ìlànà àwọn àgbékalẹ̀ ìlànà tí ọmọ èèyàn gbékalẹ̀ lórílẹ̀ òun ni ó jẹ́ àmọ̀ pé àgbékalẹ̀ yẹn kùnà kò bá a mu nígbà tí èèyàn bá ti mọ tànábì tó fi kọ̀mpíà rẹ̀ èyí tó jẹ́ pé ayé lọ́tún lósì ó kún fọ́fọ́ pẹ̀lú ẹ̀ lénìí àbí ká ní ayé lọ́tún lósì ń sì fáàrí pẹ̀lú ẹ̀ pé ìlànà táwọn ń lò yìí ló dáa ẹni tó bá mọ̀ ìlànà nábì ni ó lè mọ̀ pé ààyè ń bẹ ń bí àwọn ìlànà yìí tí àwọn èèyàn gbé kalẹ̀ fúnra wọn so òun ni ó tún máa jẹ́ òun ló ní jẹ́ pé ní ń dí àwọn tí wọ́n fẹ́ rin ojú ọ̀nà ń dí wọn lọ́wọ́ ń dí àwọn tí wọ́n fẹ́ rin ojú ọ̀nà tànàbí sallallahu alaihi wasallam ń dí wọn lọ́wọ́ láti tẹ̀lé lánà tànàbí sallallahu alaihi wasallam so látara ìmọ̀ tànàbí sallallahu alaihi wasallam tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlànà tí àwọn èèyàn gbé kalẹ̀ yìí ó fojú hàn pé ìlànà yẹn mókun ó ti láàyè ó ti yẹ̀ bá kú lójú ọ̀nà bákan náà ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlànà yìí ó dúró lórí àwọn ìròrí tí kò dáa àwọn theories tí ò dáa nadhariyat àwọn ìròrí àríwòye tí ò dáa ni wọ́n fi gbé kalẹ̀ gẹ́gẹ́ bí al-hurriyyat al-mutlaqa so máa sọ pé ọmọ èèyàn ní àti sentówù lórílẹ̀ láì dé pé ọmọ èèyàn free láti sentówù ó ní ìtura rẹ̀ sílẹ̀ láti sọ tó wù ó lè ṣe tó wù ó lè jẹun tó wù àti gbogbo tí ó sọ̀rọ̀ mọ́ tí wọ́n ń pè ní kéèyàn sọ pé òun free tí wọ́n ń pè freedom tí ò sí ó ń di kankan tí ó dèèyàn nígbà tá a bá ń kọ́mẹ̀ntì lápapọ̀ àwọn àkíyèsí tó wà ní ọ̀rọ̀ ìjẹ́nàlẹ̀ àpàdà lórí ẹ̀ kí ló fa example yìí láyé yìí àwọn mustamadun àbí kó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbékalẹ̀ táwọn èèyàn gbélé yìí tí èèyàn bá ti mọ tànábì sallallahu alaihi wasallam yóò jẹ́ pé wọ́n mú látara àwọn àjogúnbá bátìlà tó burú bíi ìkọ́sí afọ́jú dogmatism kí a máa kàn tẹ̀lé àwọn tí wọ́n bí wa àwọn bàbá wa àwọn bàbá wa ṣùgbọ́n àwọn nǹkan wọ̀nyí tí ń jẹ́ ìlànà táwọn èèyàn ń lò láyé ìlànà tànábì ni ó jẹ́ àmọ̀ pé àwọn aburú báyìí ń bẹ lẹ́yìn ìgbà yìí ni afá yìí tẹ̀síwájú pé wala budda min al-isharati ila anna at-tatbiq al-ilmiyya لهذا المنهج النبوي في الواقع يعتمد على الاجتهاد بدرجة كبيرة وذلك في انتقاء الأسلوب الأمثل في الظرف والحدث والحاصل ومن كان فقيء النفس استطاع ملاحظة الحالات المتشابهة والأحوال المتقاربة فينتقي من هذه الأساليب النبوية ما يلائم ويوائم أفانت سواجون pé ní àyè táwọn dé yìí kò sí iyèméjì níbi kí àwọn pe àkíyèsí káwọn sì tọ́ka lọ síbi pé
ọ̀nà ìgbà lo ojú ọ̀nà ànábì practically pẹ̀lú ìmọ̀ tí yẹn ní bí ká pín yẹn fẹ́ practice ẹ̀ pẹ̀lú mímọ̀ so bó ti jẹ́ pé ó ń súnmọ́ kó jẹ́ pé tí fi ń lọ jù ní pé at-tatbiq al-amali àmọ́ yẹn ṣe mistake náà so mímọ̀ tí yẹn ní pé yẹn fẹ́ fi practice ojú ọ̀nà ànábì sallallahu alaihi wasallam látara àwọn nǹkan tí yẹn ká nínú ìlànà ànábì sallallahu alaihi wasallam àfáà ní pé ọ̀ràn yẹn ní tí kò sí iyèméjì láti ṣètọ́ka ń bí pé in reality ní orílẹ̀ tí ń ṣẹlẹ̀ pẹ̀lú báwọn èèyàn ṣe ń lò pẹ̀lú bóyá wọ́n fẹ́ pe àwọn èèyàn àbọ̀ wọ́n fẹ́ ṣàtúnṣe àwọn èèyàn ó jẹ́ àmọ̀ pé practically báwọn èèyàn ṣe ń gbìyànjú nǹkan yẹn tán ṣe ìgbẹ́dẹ́wò rẹ̀ tí wọ́n ń try láti ṣàtúnṣe yìí nǹkan yẹn dúró lórí pé oníkálukú ń gbìyànjú léyìí tó jẹ́ pé gbogbo ẹni tó bá fẹ́ gbìyànjú yẹn tí ó sì succeed àfi kí ó mọ ìlànà nábì yẹn dáadáa ìyẹn ni pé gbogbo ọ̀nà ìgbà tí yẹn bá fẹ́ gbà tẹ̀lé ìlànà nábì sallallahu alaihi wasallam ní ayé yìí ó dúró lórí pé èèyàn láti gbìyànjú láti ṣe ìwádìí láì ṣe díẹ̀ bidarajatin kabira ní ọ̀nà tí yóò pọ̀ púpọ̀ tí ó lágbára so ní ipò tí ó tóbi ìyẹn ni pé ìgbìyànjú tẹ̀yìn ó ṣe yẹn lórí tí ó fi mọ̀ pé sílànà nábì sallallahu alaihi wasallam náà lóyún eléyìí àkòyè sí gbìyànjú díẹ̀ ó ní ó ṣe pẹ̀lú kéèyàn lẹ́kọ̀ọ́ rẹ̀ bẹ́ẹ̀ ó ní tí gbìyànjú yóò fi ṣeéṣe ni pé èèyàn gbọ́dọ̀ ṣẹ̀ṣà intiqa ìlànà tí fi ń dáa jùlọ fún situation kan tí èèyàn bá fẹ́ díìlì pẹ̀lú rẹ̀ èèyàn wo kí ni dhorfu àsìkò tí èèyàn fẹ́ díìlì pẹ̀lú ọ̀rọ̀ yẹn àti ìṣẹ̀lẹ̀ yẹn gangan àti kí ni tí ó jẹ́ kókó tí èèyàn ó fi díìlì pẹ̀lú àlámọ̀rí tó bá ṣẹlẹ̀ yẹn ẹnìkan tó máa jẹ́ pé olóye ẹ̀mí gidi ni kìí ṣe pé bóyá ó kàn ká tírà lásán kò wá rí fi darí ara ẹ̀ darí ìgbésí ayé rẹ̀ wọn náà ń pè faqihun nafs ẹni tó bá jẹ́ olóye ẹ̀mí lẹ́yìn pé ẹ̀kọ́ ẹ̀sìn jòkó lè lára ẹ̀ dáadáa ẹnìyẹn ni ó lágbára láti wo kùnùsùn àwọn oríṣiríṣi ìṣesí wo ló fara jọra wọn tí ó wàá wo pẹ̀lú tànàbí sallallahu alaihi wasallam pé ànábì ṣe báyìí jẹ́mi náà ṣe báyìí àwọn oríṣiríṣi ìṣesí wo ni ó súnmọ́ ànábì ṣe báyìí jẹ́mi náà ṣe báyìí irú ẹni yẹn ni ó lè ṣẹ̀ṣà nínú àwọn ìlànà ànábì wọ̀nyí tí a fẹ́ dákọ̀ tí yóò ṣe déédéé tí ó sì bá mu qawluhu yula'im wa yuwahim bima'na wahid ay yuwafiq tí ó ṣe déédéé tí ó sì bá mu thumma khatama faqal wa hadha al-kitabu muhawalatun لاستقراء الأساليب النبوية في التعامل مع أخطاء الناس على اختلاف مراتبهم ومشاربهم afaan lẹ́yìn náà ni pé tírà yìí ó ń jẹ́ ìgbìyànjú tí àwọn fẹ́ ṣe láti fi kó gbogbo àwọn ìlànà nabi sallallahu alaihi wasallam jọ istiqra láti fi tọpinpin ìsà gbogbo ìlànà nabi sallallahu alaihi wasallam jọ fi ta'amul ma akhta'i an-nas níbi ìbá àṣìṣe àwọn èèyàn ló bá olèyàn sí máa ń dìlì pẹ̀lú àṣìṣe àwọn èèyàn ala ikhtilafi maratibihim bó sì jẹ́ pé àwọn èèyàn wọ̀nyí wọn ò jọra wọn nínú pósì ayé ní àpósì ìmọ̀ wa masharibihim òye wọn náà tẹ́sítì wọn náà àgbọ́yé wọn náà sì jọra wọn nínú àwọn tí wọ́n bá Nabi sallallahu alaihi wasallam tí wọ́n bá lò gbà tí wọ́n sì bá Nabi ṣe tí wọ́n jọ ríra wọn báyìí tí wọ́n jọ jòkó tẹ́ra wọn tí wọ́n jọ sọ̀rọ̀ so àwọn fẹ́ gbìyànjú láti kó àwọn gbogbo ìlànà Nabi sallallahu alaihi wasallam yìí wá nínú tírà yìí sọ̀rọ̀ yìí ala zahiri ẹni sí bó ṣe rí yìí ọ̀rọ̀ àfáàsì correct ní gbogbo tí Nabi sallallahu alaihi wasallam àti olùlọ́gẹ́ bí ìlànà láti fi ṣàtúnṣe só pé nínú tírà yìí àbí kò pé sóhun láfáà yìí gbà lérò àbí òun kọ́ ni wọ́n gbà lérò à ń bọ̀ wá sí àlàyé alápapọ̀ lọ́la lórí kí ni àwọn àkíyèsí tó wà níbi taqdimu ìwọlé yìí insha Allah ta'ala níjòkó odidi kan lọ́la lẹ́yìn gbà táfà ti sọ̀rọ̀ yìí tán fa khatama bi ad-du'a ó wá parí pẹ̀lú àdúà afá parí pẹ̀lú àdúà fi as'alullah subhanahu wa ta'ala an yaktuba lahu at-tawfiq wa isabata as-sawab والنفع لي والإخوان المسلمين إنه ولي ذلك والقادر عليه وهو الهادي إلى سواء السبيل
wọ́n bẹ Ọlọ́run ọba àlìkẹ́lá ọba tó mọ́kún gbogbo wọn àbùkù tí ó sì ga ju gbogbo ohunkóhun lọ kí ó mọ́sà fi rinlẹ̀ fún tírà yìí ní tí ń jẹ́ pòǹgẹ́ kó jẹ́ orinlẹ̀ fún kó jẹ́ kí tírà yìí ṣe pòǹgẹ́ tí òun fẹ́ torí ẹ̀kọ́ kí ó sì jẹ́ ìṣedédé tí ń jẹ́ òótọ́ ìṣedédé tí ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀ tí ó ṣe dédé nú ọ̀rọ̀ kí Ọlọ́run ọba àlìkẹ́lá kó fi rinlẹ̀ fún tírà yìí kọ́lọ́n jẹ́ ó ṣe dédé káwọn mọ́sà sọkúsọ dáfà ń sọ nìyẹn. bákan náà tí àwọn ń bẹ Ọlọ́run ọba àlìkẹ́lá kí ó fi àǹfààní rinlẹ̀ fún àwọn ń bẹ kó jẹ́ àǹfààní fáwọn àti gbogbo àwọn ọmọ ìyá àwọn tó jẹ́ mùsùlùmí. dájúdájú Ọlọ́run ọba àlìkẹ́lá ni ọba tí ó kápá àti lè ṣe bẹ́ẹ̀ òun sì ni ọba tó lágbára lórí ẹ̀ àti pé òun ni ọba tí ó máa ń ṣe amọ̀nà lọ sí ojú ọ̀nà tí ó sì ọgbà. eléyìí ni ìparí ọ̀rọ̀ àfáà tí a ń ka tírà yìí ní ìbẹ̀rẹ̀ ìwọlé ọ̀rọ̀ wọn. pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run ọba àlìkẹ́lá gbogbo tírà yìí tí Ramadan yìí tí ó wà fi parí insha Allah ta'ala á parí rẹ̀ pẹ̀lú Ọlọ́run ọba àlìkẹ́lá tó ní àwọn asalib oríṣiríṣi tá a yàn láàyò níbi àwọn nǹkan tá a padà mọ́ ká yálà nínú àwọn tanbihati ni o àbí nínú àwọn tó jẹ́ al-asalibu nabawiyya àwọn tó jẹ́ àkíyèsí ni o àbáwọn tó jẹ́ àwọn ìlànà òun Nabi sallallahu alaihi wasallam fi wá pé àwọn èèyàn ṣàkíyèsí pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run ọba àlìkẹ́lá àmà sọ eléyìí ní ààyè rẹ̀ bí a bá ṣe gbé kalẹ̀ láwọn ìlànà tá a fẹ́ lò kọ́lọ́n kó ṣe nírọ̀rùn fún wa. bí tá a dùn sílé nínú Ọlọ́run ọba àlìkẹ́lá kó ṣe àlékún okun ara fún kálukú wa pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run ọba àlìkẹ́lá subhanahu wa ta'ala láàdá gẹ́gẹ́ bí aláàdá ṣe ìjókòó tọ̀hún náà ní ìjókòó ọ̀tọ̀ òun ṣe é ṣe kí ó gbà wá lásìkò díẹ̀ so kábáníká tún máa sọ àwọn àkíyèsí lórí eléyìí so àkíyèsí tiẹ̀ kò kéré rárá so láti pa àwọn àkíyèsí tó necessary ní ìwọlé ọ̀rọ̀ ká sì fi àwọn kankan tá a padà máa lò láwọn afkaru mẹ́rin táfà ti sọ àwọn ọ̀rọ̀ orí mẹ́rin táfà ti fi rinlẹ̀ lórí pa fẹ́ ṣàtúnṣe nínú ìwọlé ọ̀rọ̀ yìí á fi rinlẹ̀ pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run balikẹ́lá bẹ́ẹ̀ lọ́wọ́ balikẹ́lá kó musa sọ wa lórí at-tawhid lórí sunna kó sọ wá jí ọlá kó sì tún sọ wá jọlá lọ sallallahu alaihi wa sallam wa baraka ala Muhammadi wa alihi wa ashabihi ajma'in.